jẹ̀bi mọ́mọ́. Ìṣọwọ́ àjẹ̀bi mọ́mọ́ ni mọ́gun wá jàlú. Torí pé irú wọn kì í gbà páwọn jẹ̀bi rárá débi pé wọ́n tún bá. Kàkà kí wọ́n tún bá níṣe ni wọ́n tún máa gbé sọ̀mọ̀ mí tí wọ́n wá fi ti wọn kó bára lé kó bára oko. N ni Yorùbá ṣe ń pé àrùn ẹlẹ́sẹ̀ kan ti ń dáràn, ọrùn ẹlẹ́sẹ̀ méjì ní kúkú ń dá sí. Ìṣọ̀wọ́ alápá kọ́kọ́rọ́ tó yẹ kí wọ́n fapá òkọ́ gbo ènìyàn ni wọ́n fi ń kọ́. Ẹ jọ̀wọ́ bẹ́ ẹ bá rírù wọn lọ́nà ọjà tàbí lọ́nà odò ẹ yàgò fún wọn. Ẹ máa rántí pé ìgò epo larù àti bóníyàn díṣẹ̀rẹ́ òbójúmu tó aṣọ àlàláwọ̀ a ò gbọ́dọ̀ pélépo dọ̀wẹ́kẹ̀ ó léwu gan ni. Torí pé bí kókó bá ń bẹ́ni lẹ́fẹ̀ẹ́ a kì í yọrí ìmàdò rárá. Ẹ̀dá tún lè gbọ́ kí yọrí ìmàdò ẹ wí fúrú wọn pé kó má làjọ kùmọ̀ ràjọ kóńdó. Bó bá wá fẹ́ ṣàyà gbàǹgbà ràjọ kùmọ̀ ẹ pé kó ṣọ́ra ṣe ọgbọ́n la fi ń lolé ayé ẹni. Ìlékè ọgbọ́n ní ṣe sábà bí ìmọ̀ ara ẹni Yorùbá wí ẹni ayé yẹ pé kó máa ṣọ́ra ṣe. Mo sọ tó adìyẹ tó ń kọ̀lọ̀kọ̀lọ̀ ní kòpẹ́kòpẹ́ yìí àti bàbá alákà tó pa kọ̀lọ̀kọ̀lọ̀ nínú àká tó fi yíta àgbàdo. Ó tún ti yá ẹ máa bá mi ká lọ mo fẹ́ tẹ̀síwájú mo fẹ́ sọ èyí tó kù nínú ìtàn. Ẹ tẹ́tí sílẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ etí inú ni ẹ bá mi lò. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ sádìyẹ àti bàbá alákà ní dúníà. Bẹ́ẹ̀ bá ṣì rántí ìgbà mègì dá alákàápa kọ̀lọ̀kọ̀lọ̀ níjọ́sí tó fi yíta. Ńṣe ladìyẹ gbàlù tó ń jó tòun tó gbé lórí níjọ́sí iṣẹ́ rántí o. Gbogbo ẹ̀dá tí ń bẹ láyé kó má pa láńgànà ṣẹ̀ sí rárá torí pé a ò tí ìmọ̀kú tí ó pa kó wá wa. Tó ọ̀rọ̀ àgbà bí òṣìṣẹ́ lówùúrọ̀ á ṣe lọ́jọ́ alẹ́. Ọ̀rọ̀ títún wá bẹ́yìn ọlọ́tẹ̀ yìí o. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ nínú ìtàn. Àní ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ etí inú ni ẹ bá mi lò. Ẹ ò rí bàbá alákà ló fẹ́ ṣètùtù. Ó fẹ́ bọrí wọ́n dífá ifá fọre. Ifá ń gbé adìyẹ ògògò mọ̀gà tó lọ́gbé lórí nǹkan ètùtù. Ìdààmú dé bádìyẹ ó làágùn lábẹ́ aṣọ. Ó mà ṣe o, adìyẹ làágùn kíkan kíkan ìdààmú dé làágùn lábẹ́ ìyẹ́ ṣùgbọ́n ìyẹ́ ò jẹ́ káráyé ó mọ̀ pé òun rẹ̀ kan ń ṣadìyẹ. Ìgbà táyé òkúkú mọ̀ pé ọ̀rọ̀ ń bẹ lọ́rùn adìyẹ báwo láráyé ti fẹ́ gbadìyẹ sílẹ̀ lọ́wọ́ olówó rẹ̀ tó fẹ́ fi ṣètùtù. Àṣé òtítọ́ ni pé ìfẹ́ afádìyẹ ò dénú rárá. Báyé bá ń ṣìkẹ́ ọmọ ẹyẹ ẹyẹ rò wáyé dùn pé kò ní mọ̀ pípú tí ó pọmọ ní bọ́mọ rì tọ́mọ òtètè fúra. Ká má fọ̀rọ̀ hùn bàbá alákà má dìyẹ ṣètùtù ó fi bọrí. Mèbí ẹni lẹ́rú ló lẹ́rù ẹni lẹ́rù náà ló kúkú lẹ́rú. Irin tó bá sì wo lówó ẹrú láfẹ́rú rẹ̀ dálára. Ẹ ò rí kàyéfì gbà ń bẹ nínú ìtàn yìí. Bàbá alákà tí má dìyẹ ó fi ṣètùtù. Ǹjẹ́ ṣẹ́bọ wá fi ṣẹ́bọ dà ṣétùtù ọ̀hún yàn pérégede. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí ṣẹ́bọ dálè bí ọ̀run. Mèbí òun bá mo níwọ̀n níní yìí. Ọ̀pọ̀ ọ̀rọ̀ jọ̀rọ̀jọ̀rọ̀ ṣe bí ẹjọ́ wá ní fìṣù ni. Ẹ jẹ́ kí n ṣẹ́nu po lórí ìtàn yìí náà. A ó tún tẹ̀síwájú bó bá dọjọ́ iwájú. Ọjọ́ ti ń kọrí òyẹ́yẹ̀. Ọjọ́ rebi àná òòrùn rebi àtiwọ̀. Dókítà Olúṣọlá Ìmísí òun lorúkọ mi. Èmi lọ̀mọ̀wé Akéwì ìgbàlódé tí ń gbé lórí ayélujára. Èmi a máa fìmí sí ohun ìjíṣẹ́ ayọ̀ fọ́mọ ẹ̀dá. Máa máa pèdè àdídùn fọ́mọ adárí orun. Mo tún jíṣẹ́ ayọ̀ fún tẹbí tara nílé lóko. Bẹ́ẹ̀ bá ṣe tó àti bẹ̀mí lọ́wọ̀ lórí ohunkóhun. Bó ṣe ti ṣílé, bó ṣọjọ́ bí, bó ṣe ti kàwé jáde ní, bó sì jẹ́ ìpolówó ọjà lẹ́fẹ́ ṣe. Ẹ kàn sí mi lórí ìkànnì mi lórí ayélujára. Bó ṣe orí Fésbúùkù Olúṣọlá Ìmísí òun ni. Lórí Instagram @olúṣọlá_ìmísí òun. Dr. Ìmísí òun ni mò ń jẹ́ lórí TikTok. Ẹ jọ̀wọ́ ẹ tún lè tẹ̀lé mi lórí YouTube Olúṣọlá Ìmísí òun ni. Àwọn orin ewì mi tí mo ti ṣe wọ́n ń bẹ níbìgbà lórí YouTube tẹ́lẹ̀ gbádùn. Ìpolówó ọjà ń làgùn òwò ní Yorùbá wí. Gbogbo oníléeṣẹ́ ńláńlá àtò
onílé iṣẹ́ kéréje kéréje gbogbo ẹyin òǹtajà tẹ́ẹ̀fẹ́ káyé ọmọ tẹ́ǹtà tẹ́ẹ̀fẹ́ kí wọ́n gbúrò yín nílé lókodókè òkun. Ẹ kàn sí wa bí a ṣe polówó ọjà yíkáyé gbúgbájẹ ní wìtìwìtì torí pé ẹ tà ní tàkọ́mọ ẹranko tó ta tiẹ. Ọjà tá a bá gbórí ìkànnì wa polówó fún yín ó di dandan kẹta torí pé ẹ ò kúkú nà mọ́ ní mọ́tà.